Jire nlo loko ka kiri gbugbu agbanla aye emi na ma tun ni lukmo na ma yan dare baba ogbon omo odu agba ya wa bi kan fidile abi ke fidile nkan ninu moto lo wa ni eni to wa legbe re je obo oko po yawo yawo poko eyan mo pe dadi yin eje won keko me eyan akowe ko wura iwe yi te nka yo wo yin lori e ri fi se rere eyin osisi owo ada oba oko oba ko ni sayin lowo ko si ni sayin lese ewu ibale ewu ibale kini jebe kini je ewu ibale lodo awon alakowe ma pe ni disfeji keyin ogba ibale laro obirin ijo ti obirin koko da okunrin mo ni je ibale ewu wo ni wa membe eko obirin wa ko aye akaka ta aye akamara opolopo eyan lo subu atojo to ti pe sugbon wa ngwa ohun ti osonoki imu to dina aje elomiin imu to joro aye elomiin o baje afofa lo ma poju wa gbonu eleyi ewu ibale ni o arakunrin kan ni ori omo yi olonje kan ni street keta sodo won omo iya yi re wa looto sugbon je ni ya re nta omo yi okawe tololohun o fun lebun we kika ise n ba ya re ta nje omo yi ni ati kaju ise I ma ran ya re lowo to arakunrin lo won fi omo yi gbo gba ìyá rẹ mọ gbogbo àwọn èèyàn tó ń ta ń jẹ fún tí wọn jọ ń ra ń jẹ mbẹ gbogbo wọn ni wọn dá arákùnrin yìí mọ yóò gbóúnjẹ fún yóò fún lówó lọpẹlọpẹ ọmọ yìí larákùnrin yìí fúrí rẹ káwọn a máa pè é ní bọọdà akọwé bọọdà akọwé tọrọ fẹràn ìwé púpọ ọlọrun fìfúgbé náà ó fi yí ọmọkùnrin ọhún ọkàwé ọkàwé ọwọ àdìjọ kan ti kàwé ọfẹ parí ọwọ àsọ fún ọmọbìnrin yìí tipẹ́tipẹ́ látìgbà tí ti ń fẹ́ra ní ti ń fóúnjẹ ẹ̀fẹ́ lọ o pé lágbájá jẹ́ ń gba adé lórí ìkíní yìí jẹ́ ń gbọ̀rá lára ẹ ẹ̀ mọ̀túmọ̀ rẹ̀ oníjẹ́ òwò súnmọ́ ní jẹ́ bẹ́ẹ̀ oníbọ̀dà kòwé ẹ má ti súnmọ́ mi àwọn òbí mi sọ fún mi wípé àwọn gbọ́ pé wọ́n nínú àkọsẹ̀já ayé mi ẹni tó bá gba àbálẹ̀ mi òun lọ gbọ́dọ̀ fẹ́ mi o wọ́n lè wúwà bẹ́ẹ̀ torí pé wọ́n sọ wípé ọmọ ẹlẹ́gbẹ́ lòun tó ẹ̀yin kọ́ yìí ọmọbìnrin yìí náà ti dàgbà dáadáa ó wá ń tẹ ọkùnrin yìí nípé bọ̀dá àkọ̀wé tí a bá mọ̀ pé ẹ̀mí fẹ́ òun ẹ má gbàgbá léwu o wọ́n ló léwu o wọ́n ló léwu o tó arákùnrin yìí ẹsùn àwọn akọ̀wé ọkọ àwọn ìbò táwọn ìbò lẹ̀ ẹ mọ̀ wọ́n bá fẹ́ takọ̀wé bá fẹ́ pààyàn kú yọ lọ mr bisi yọ lọ ra àwọn mídìmídì yọ ra fún oníkọ́mi ìpanu òun ní fẹ́rẹ̀ kò sí ohun tó wọn ò lè fi búra òun lè fi ọ̀hún búra òun lè fi bàbá òun búra ẹ̀yin kọ́ yìí kò sí ohun tó fẹ́ ṣe. Ṣé mọ̀ pé obìnrin tí àbá ń fẹ́ bí àbá ti lóògùn ẹ̀ lẹ́ẹ̀kan ó ti di kọ́sítọ́mà láti bẹ̀ lọ ọbẹ̀rẹ̀ sí ni fún ọmọ níbàálò ní gbogbogbà ní gbogbogbà ọmọ náà ti gbà pé ẹni yìí fẹ́ fẹ́ wọn. Ṣàdédé lójijì arákùnrin parí ìwé rẹ̀ tán ṣùgbọ́n kú bí
o su die de ti o pari omo yi lohun loyun o so fun bo da ko we nimbo won mo lo dogba won mo lo da wo won bo hun yo ah mo ti so fun ko won ogbodo seyin o pe eni to ba gba abale ohun ohun lohun gbodo fe o ah won lo ro pe yo le wo ohun suku suku omo obirin yi o suku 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 ya re gbo won bara je won fara ya pa oda ko we ko wa ye ko se bayi pelu omo ni gbogbo eyan lo tun mo e oni laye somo ti o kawe lo won wa fe eyin ko yi omokunrin yi o pari iwe re ori se gidi o si ni owo lowo omobirin yi nda to yu pelu awon bi re ngba ti o bi mo ibeji lo fi bi okunrin meji gidi gba gidi gba ngba ti owo la nla di owo omokunrin yi o trafu olorun oyinbo o sise o tu dolowo owo to po sugbon bi se sise to to fun lowo to ko ni aseyori o ni lucky sugbon ko la oto ni lucky oto la aseyori ko la aseyori o lo fa la ni bi odun mewa orisirisi obirin lo ti ba pade ko se to duro lodo re o se wa de fa mo ye obirin to ba ti ku dede bayi won fi le to ba ti ku dede bayi won fi le ni eyin ko yi o se fe yawo dori marun eyi to wa si karun ko si gbogbo test ti won ma se won ni nkan ko se ko so mo birin o nkan ko se sokunrin na o sumo ibada lawon to je ti won je omo yoruba ti n foro lo won ni ko kese le bon kankan se nkan kan se nkan kan legbe kan bi kan iya yawo re ni won ma soro yi fun iya yawo ba jade soro yi se mo pe o n bi gidi o ni fe ko mo won wa le oko ko ma ro mo gbejo won de bi gba won larakunrin lo satofa won de bi awo won larakunrin lo satofa ngba won a de ona kan ta se kerin won ni arakunrin yi lo mo nta o lohun o bi mo ri ah won lo ti bi mo won ni ko da ibeji ni won wa juwe arabirin to bi fun omobirin to bi fun o pupa bayi ko gaju bayi lo o wa ranti la kai eso won ni omobirin yi dandan ni o gudo fe o toro tu wa nu ade won omobirin yi toba to fe omobirin yi la se yori ri o to wa ni o to ri nkan la la gbese laye ko won ni owo yi obirin to ti fe leyin re iwo lo duro nje won njo kan so pohun lo yiri won ni won so pa won lo yuri gbogbo test ti won se kin won wi won ni o si nkan kan to se eyin ko yi aba wale nda won wale kaakiri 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 won ba wa omobirin yi lo bi ti are ti tanje latijo nbo aba bere lo wa won ni ah ah lagbaja lati ti won ti koko mi ke soro odun meje won sa tebiri tebi e mo ko tolorun oba ni fiya je ni yo gbe ni pade alaanu won sa pade ni ko ah ah ni kini ni won ko lo oju ebi won lo won de be won wa omo obirin yiri o igba won wa ri won be ya won be omo o se leri oku omo ati ya oku won travel ngba to ko won travel eku nko bi eku eye nko bi eye iyawo to pada fe igba yen omobirin yi ohun na finu soyun o fe yin gbomopo gbogbo eyin bo da be ba ro mo elepa lila be ro mo ni boli biboje be ro mo bredi e ku mole e ko lele yi o femi ati yin o e ko lele yi o femi ati yin o won wa mi o to ma fi gogo fa e ma ja fo wara fa wala opolopo ni lo sosi ni lori oke ni ngbadura ni ti bi kan bo bi kan aso to si wo so ni jibiti lolu to fi raso yi bo la gba re si fe gba e ki sara opolopo na omo bi to ti subudanu to je pe sare kaakiri eje ma ki sara o ewu ibale ihun to ba ti ni je awe ma fi run mo le kan si oruko mi ni lukman na wa e dare baba ogun omo agaga ta ba fe dara po mo lori whatsapp 08032983298 ta ba fe pade wa lori facebook e lo search fun life spiritual solution kini mo pe life spiritual solution capital letter lefi ko e wa pe 0032983298 e ba fe ran lowo aboya eti wa ni oko ti pe ni e ro mo bi ni abe fe bere nipa akose jaye yin e ka si mi e sa pe 0803298 ire kabiti
Ah,